Hallelujah. Mo ki gbogbo eyin ti e wa ni orilede yi ati gbogbo orilede ti o somo United Kingdom. Mo ti wa si orilede yi nipase oba awon oba Olorun ipe fun ni nini. Gbogbo eyin ti e tin wo wa tele te mo nipase iranse yi Christ for All Souls Ministry ijo je gbogbo okan ati data seta se iwo aje ni yo lerun ni o so ni yo lerun ni baba lawo ni ko si ti je be mo. Ehun oriran ogboran o di afoju amukun aro gbogbo uso to wule ko ni to ni an ti wo ko boyo ti tan o ti to si bi ta ran gbogbo to ba wa mo bo ati wa ni orilede London bayi ati wa ni United Kingdom bayi wa wo Jesu alagbara nla program yen ati wo lati on the 9 October 9 lati mo attend si yan titi bi on 28 ni Olorun o ti mo se si ame ati se iyanu ni gbogbo agogo merin awon number te ma pe si oni nlo loju o screen yin yen ni won pe yen oni koja yen ati ni o ti mo to ba si te prophet Odedoyin Olawumi Sike prophet Odedoyin Olawumi Sike or Christ for All Souls Ministry or maybe on Facebook, YouTube, TikTok, Instagram or others awu ambe sugbon wa foju e ri ma gbe isoro re bo ko si to wule ko si enikan ti se pe fun o ti gbegbe si aye kini gan o ti lo sodo awon iranse Olorun ta ti ta oje ni gbogbo kankan lowo re Olorun o gbogbo kankan lowo re o kan fe ko wa o ti mo nipa tan le aye re o mo nipa so ti nja o kan sa n to bi kan de bi kan alakala ni eyin te loyun ju mo loyun ju ati jeun oro mo bi aye npon loju iwo gangan to o ti mo nipa tan pe ni Jesu Kristi idi niyi elomi afun ni egbon ala afun nebunran afun nebun gbo sugbe bu te kumo lara Jesu gbe bayi awon akoko oro ase wa wo agbara ponbele wa wo agbara ti gbe agbara mi wa wo bi ti Olorun ti yo egbe okoko ti o yo mo legbe aje aabo yo yi ajere daru ni o si ri pe Jesu ngbala Jesu Kristi oni ngbala ti tu sile loju ko ju gbogbo bi kimi to le wa ni orilede yi tabi orilede alamulegbe mo bo sa pe awon ero ba ni so yen o si ri pe oba ti tu ni sile o ti de si orilede yi lati tu o sile lati jaide oluwayo si ran lowo bo seun so je ki n sare gba awon adura meji fun o mo soro asejade agba ti n ku aye re leru agba to je ko ma ri sugbon ko ma ni akojo iwo agbara oya so ipo renu gbogbo eyin te te pare mayera gbogbo eyin te gbogbo si aye bi asan gbogbo eyin te ni iranjo waju gbogbo eyin ti satan ti ko ni ikogun gbogbo eyin te n sise to dabi pe si oyo gbogbo eyin ti agbara kan te mu lone loruko Jesu ko la ko tu yin sile oh you can't afford to miss it ma bo ne ninu London yi bi bayi ma bo olayo ran lowo be Backing Road Community Center ibe ni ibe la wa +234 80 32 80 30 45 or 079 84 95 65 66 00 079 84 95 65 66 00 our prophet Odedoyin Olawumi Isike on TikTok, YouTube, Facebook, or other. October 9, it is Ago Mary, si Ago Mefa, si di lo di on 28, nino suyi, or Dutch old Ladara ne, o si wazi ten si yao, o si, o da, keni kope ni baba la wo, a agbara wan, ati wazi lo ile de yi, mo gbo gbo ati be lo ile de mi ni, mo gbe mi ni, awa ibe lo so, o si di joso, o nza je ko nja lobo logo be ni ke ba lo ni agbara agbo mo gbe le yi je ko wa tarofa ma gogo aye re bo nu kisi gan be aje gini be e re ko ti jaje o nja ko ta bi kisi ba tin soro ko se to tun le soro ngba Jesu wa soro ngba ta ba kan awon woli tan na agbara nan ni ma wa lo gbo mi nu ri lo gbo ayin o lagbara nan ni ma lo mo mi wa o ma mo kele ka wa o awon woli asa je ni oru asere a sepambele ti o tu o sile naiwa tati yi oluwa tu o sile oja gbogbo ide gbogbo eyin ologbo ni gbogbo eyin aje gbogbo eyin oso oje gbogbo gbe bebi ni gbogbo re bebi ni gbogbo ya gbe bebi le ke wa wo si agbara olorun wa wo si agbara olorun ti o ba si lo ologun to je abalawo to je kini ma bo to ba pe laje ma bo wa gbe aje le gbogbo eyin aje jije ni o
jẹjẹlẹ ya jẹ jẹjẹ lọgile jẹjẹ gbogbo wọn jẹjẹ ni ati fun igbala oluwa yoran lọwọ yesu oluwa wa.